ọpẹ́ ló yẹ ọ́ àkọ́dá ayé, ìyìn ló yẹ ọ́ o. fọjọ́ òní tó ṣojú ẹ̀mí màmá Golden la mú wá. kábíyèsí rẹ̀ ọba dáníwáyé o, alámọ̀ ire tó mọ rí gbogbo ènìyàn, adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòdodo. ọlá akéwì o, mo rí bá fọ́ba mi òkè, kògókògó lágógó ń dúró o. ṣẹ̀kẹ̀rẹ̀ tẹ́rí yẹn ò ní báwọn ròde ìbànújẹ́ láéláé. ọlọ́jọ́ ìbí òní o, abiyamọ tòótọ́, ayáre lọ́dẹ ọkọ ni. mo kí ọ màmá wa Cecilia alias Golden, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ orí tó pa ọmọ títí dọjọ́ òní. ọ̀pọ̀ ẹgbẹ́ yín mà ló ti dẹni àpọ́nlẹ̀ mú. ọpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba dáni ìwáyé. ọmọ rẹ ọ̀hún Afọláṣadé ló ń pé kí n kí ọ o. ó gbé ọlá Akéwì, bá mi kí màmá mi onínúure, bá mi kí wúrà iyebíye délùú Erinjiyan nílé Èkìtì. màmá wa Golden, mo fẹ́ jíṣẹ́ àrán mi o. ilé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀, ẹ̀ǹkúlé ló bá wà ní owó ọkàn ilé. ire lèmi ọlá Akéwì fi ń porí rẹ. Erinjiyan Èkìtì níṣẹ́ láwọn bàbá tó bí ọlọ́mọ gangan. ọmọ erin jòkèdèrè nájà yìí ni ọ́ o. ọmọ erin ṣubú àṣà yòròyòrò, ọmọ àṣàrò ọ̀lẹ̀lẹ̀, ọmọ ọ̀gẹ̀dẹ̀, ọmọ ìbọ̀rànyìn, ọmọ amúdìsòwò eruṣu, ọmọ wá ọmọ ẹkùn, ọmọ ajísùnwọ̀n, ọmọ ajíire ni, ọmọ afọ́jọ́ gbòǹgbò dára bí ègbin ni, ọmọ lódòdó rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà. Èkìtì bá mi gbẹ́rù mi sọ, ọmọ Afọlájiyán, ọmọ olókè méjì ìtakọ̀tàbò lórí ara wọn, ọmọ alágogo àdìlù o. mo ní o máa gbọ́ mi, ọmọ àsàpàtà dowó, ọmọ àsòkúta dọ́là. mo ní ẹ ti ṣèyí kẹ́ ẹ tún ṣàmọ́dún sí láṣẹ Èdùmàrè. kò sí bó tilẹ̀ wù kẹ́ ẹ pẹ́ láyé tó, ẹ ò ní fọwọ́ yín méjèèjì gbọ́mọ sí i. ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ jẹ. ibi kéré ó tóbi kò ní kángun sílé yín o. ìró ayọ̀ ìró òdùn ńlá ó máa gbọ́ lágọ̀ọ́ olódodo. ire owó, ire ọmọ, àìkú balẹ̀ ọ̀rọ̀ ní tiyín lọ́jọ́ gbogbo. àṣeyí ṣàmọ́dún o lọ́lá ọlọ́run ọba dáni ìwáyé. Afọláṣadé ní wípé o, Golden màmá abiyamọ ire ni.